mo kí pé ẹ kú kalẹ̀ nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ọwọ́jà ètò yìí bá dé ní Asia ni, Europe ni, kódà pàápàá jùlọ nílẹ̀ aláwọ̀ dúdú tá a wà yìí àti nílẹ̀ Lárúbáwá. Níbikíbi tá a bá wà, àánú Ọlọ́run á bá wa gbé, àánú Ọlọ́run ní fi wá sílẹ̀. Ìjàm̀bá ó kéré ó tóbi kò ní jẹ́ ìpín àmì àti yín. Ẹni tẹ́ wà nílùú òkèrè, ọlá tó wà lọ́hùn àtọlà ẹ kò wálé wá bá wa. Tẹ bá wá wálé náà, ìbámọ̀ wálé, Ọlọ́run kò ní jẹ́ ìpín yín. Àwa bínú ẹni tán níbi tẹ́ ẹ wà yẹn, tán ní òkú àti wálé yín, ojú wọn náà lẹ fi máa ṣe rere, ojú wọn lẹ fi wálé. Ojúkójú tó bá lóhun ó wò yín, ojú náà ó fọ ni. Ojúkójú tó bá lóhun ó bínú sí yín, ojú náà ó fọ ni. Torí pé àbá tèèyàn jẹ́, àmọ́ tó wá fẹ́ ba tiwa jẹ́, títí bá bàjẹ́ kò burú jù tiwa ò ní bàjẹ́ tọmọtọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín lólùfẹ́ mi pátápátá, ẹ̀yin tẹ́ ń fún mi lẹ́bùn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Ẹ̀yin tí ẹ̀ tí subscribe, ẹ dákun mo bẹ̀ yín ni, ẹ bá mi subscribe, owó ò ní tán lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ti subscribe, mo dúpẹ́ o, mo mọ̀ lóore o, mo mọ̀ lóore. Ọlọ́run bá mi sán lẹ́sàn oore. Kí ni mo mú wá fún wa lónìí? Mo mú oògùn ikọ́ kan tí wọ́n ń pè ní asthma. Oògùn ẹ̀ mo mú wá fún wa lónìí. Fún ẹni tó bá ní ikọ́ asthma, ẹ̀yin tẹ́ bá ní, Ọlọ́run á fún yín lálàáfíà. Ikọ́ yẹn, ibi tó wà yẹn kì í ṣe ilé ẹ, àlejò ló jẹ́. Láìpẹ́ láì jìnà, Ọlọ́run á bá wa mú kúrò ńbẹ̀. Ẹ̀yin tẹ́ wà nílé ìwòsàn, tó ẹ ṣara yín tẹ́ fi rìn lọ bẹ̀ náà lẹ́ fi rìn padà wálé pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Kò ní jẹ́ bó ṣe lọ ló ṣe bọ̀. Ẹsẹ̀ yín tẹ́ fi rìn lọ bẹ̀, ẹ wà wálé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà ara. Ìfẹ́ tẹ́ ní sí mi tẹ́ fi ń wò mí, Ọlọ́run ní pa náà fẹ́ náà o. Ẹni tí ó bá ní asthma, mo mú àgbo ẹ̀ wá. Àti oògùn tá a máa lò. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn wa, ṣe rí ikọ́ yìí ó jẹ́ ikọ́ tó ní agbára jù. Wọ́n wá ní wèrè la fi ń wo wèrè. Ẹ gbádùn mi ẹ̀yin èèyàn mi, ikọ́ yìí ní agbára púpọ̀. Ṣe rí tí mo fẹ́ fi kalẹ̀ yìí, bàbá mi ti ṣe lójú mi rí. Ta ti fi wo ẹni tó ní ikọ́ asthma, àti mi àti yín, àní ṣàgbákò ẹ̀. Ní tí mo mú wá yìí, tí mo fẹ́ sọ yìí, ní ta ti ṣe dáadáa ni, Ọlọ́run bá ń gbọ́. Ẹ pé lórí program mi fi ń pe Ọlọ́run, lórí eléyìí, ó dá mi lójú, ó dájú, àmọ́ Elédùmarè ó dájú jùlọ. Dákun Ọlọ́run àwọn èèyàn mi, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá rí wa wọ́n láwọn onírọ́dé tó irọ́ mo wá pa fún wọn lénìí Elédùmarè. Dákun bá mi sọ́dọ̀ tọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà nírọ́ àwọn onírọ́dé. Ṣé wá rí n tá fi tọ́jú àìsàn yìí? Tó ẹlòmíì lè kórira o, ẹ lè kórira ẹ̀, àmọ́ oògùn ni. Ẹ lè bá mi lọ wá aláǹgba, akọ aláǹgba tá a mọ̀ sí aláǹdẹrípọ́n. Tẹ́rí akọ aláǹgba yìí, ẹ gé kékèké, ẹ kó sínú pọ́ọ̀tù. Ó lè jẹ́ pọ́ọ̀tù ìbílẹ̀, ó lè jẹ́ pọ́ọ̀tù ìgbàlódé, ẹ kó síbẹ̀ bomi sí i. Ẹ ṣeé, wàláì kò sí ní tó fi ń ṣèyàn. Táwọn kan ni ẹ bá jẹ́ rárá pa, irọ́ ni ń jẹ bẹ́ẹ̀, à ń jẹ́.
anjalangba ah ilu ton ti bi mi nilu wa idile kan wa to ma njalangba eni to ba mo anje se ri alangba yi e se ko jina e wa ko gbogbo langba yen o ba wu yin e ti e ko danu e ko langba yen e ko danu to ba wu yin e le mo ge e le gbe sinu pot be lodidi e bomi si e se ko jina ko ju ba na lo e ma mu iko asthma ni o iko kini kan ni o e lo pelu ogun olorun ise ti mo fi kale yi o daju ameledumare o daju julo elekeji e te ba ti mo mu agbo tori agbo la agbo ni omi ta mu se pa agbo ni elekeji be e je ka lo wa egbo etikun ola e je ka wa egbo yen ka wa ko po fun asthma egbo etikun ola e je ka wa ko po dada sa ti wa e je ka lo wa alangba landeri pon tori e pon dada eyo kan e je ka ko sinu agbada e je ka fori di atare kan e fi si legbe e jo se ti jo yen fani to ni iko asthma ni o se be ti jo e ti lo o ti kuna e te jo te lo to kuna yi o ye da sinu oyin e ma la ninu oyin ojú bá yẹn lọ ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí mo dúpẹ́ lọ́wọ́ yín lólùfẹ́ mi pátápátá ẹ̀yin tẹ́ ti subscribe mo dúpẹ́ lọ́wọ́ yín ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò àbùsùn tolókun àbùsùn tọlọ́sà àpò sásá mọ̀ra kan ìgbẹ́ àpò yín ò ní gbẹ o ẹ̀yin tí ẹ̀ ti subscribe tẹ́ ń wò mí ẹ dákun ẹ má wò mí lásán ẹ bá mi subscribe owó tẹ́ ẹ fi ra data láti máa fi wò mí ọlọ́run ní fi wọ́n yín ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò gbogbo wa pátápátá àníná kan tọ́ka torí kan o orúkọ mi ò yí padà orúkọ mi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín orúkọ mi ni dr abiz abolade ire o ó diwọ̀ bí ọjọ́rọ̀.